Still on justice for Mohbad. Justice for Mohbad is as important as justice for everyone. I am very sure that majority of us who are on this journey of justice for Mohbad, we have heard a lot of things and experienced a lot of things. There are some experiences that one will wonder. There are some things that we have seen or heard that will make you wonder to what end. What is the purpose? Why? So the nurse appeared at the inquest and she said a lot of things. And prior to this, Cynthia had appeared on some television stations where she said, blagadash. She said a lot of things. And one of the things she said is that, you know what? That nurse, some people said they are going to coach the nurse so the nurse can say this and that. All that she is looking for is a way to immune, to cleanse, to remove herself, to appear like a saint. Like, I have nothing to say about this. I cannot be held responsible for negligence. I cannot be held responsible for being part of. I cannot be held responsible for opening the door. One thing that she has not concluded finally is to say it was Mohbad that said, bring in the nurse. It was Mohbad that said, give me a nurse. It was Mohbad that availed himself so that at the end of the day, spending will not be held responsible. Spending will be cleansed. And the nurse will now be held responsible. And the talk will be, nurse, you are not qualified to administer what you did. Give to Mohbad. And since you are not qualified and you did this, we are going to deal with you. And not just that alone. One would have thought that in Nigeria, the state government or the federal government would have picked up on this, and the Ministry of Health would have picked up on this, and they would have issued, maybe they have, but now they will make it clearer and bolder and fly with the trend of Mohbad's demise and make it clear that anyone who calls in auxiliary nurse is doing that at his or her own risk. And two, they will also make it clear to whoever it is that calls themselves auxiliary nurses to be careful. If you are caught, it's a crime. And to finally make it better, the government needs to do good with these health centers and general hospitals and all of that. So it has become a kind of norm. It's a practice for people to call in a nurse to come treat them. Many people, in fact, many of us have called in that nurse or go to visit that nurse. I am sick, give me this. And the nurse, without proper equipment, without, just the spirit, you are sick. Okay, let me give you anti-tetanus. Okay, let me give you this injection. Let me give you that one. Let me give you. Many of us we've been administered medication that we should not administer into our body, but we are alive. Some people passed away due to this. Not even the health issue took them. It was the injection that they got administered. Ladies and gentlemen, I want you to open your ears because now the lawyer, the criminal lawyer who had stamped the so-called will, that lawyer, the lawyer, the guy that stamped the so-called will that Cynthia later denied and all of that, you will be shocked. You'll be shocked because the lawyer does not have an escape route. There is no way for the lawyer. Let us get right into it. Definitely, Okunya ti ku overnight. Wọ́n mọ̀mọ́ park Okunya padà sílé ni. Now, Baba Wade, wọ́n mọ̀mọ́ wọ́n lọ sí police station tó ti kọ́kọ́ lọ tí wọ́n fún wọn ní police certificate yẹn. Wọ́n wá gbé bàbá lọ sí another jurisdiction police station that their own house was not under. Nígbà mi tá bá kàn blame àwọn ọlọ́pàá ńgbà mi, a kàn blame wọn náà ni. Because àwọn wò pé ọmọ yóò sí ní jurisdiction wa. Ṣé bí jurisdiction kan lẹ ti ń gbé ní ó kú sí ṣe mọ̀ pé bàbá sọ pé ó ní káwọn lọ sí jurisdiction àwọn Darosha ni ò dá wọn lóhùn àti wọ́n ti lọ síbẹ̀ tẹ́lẹ̀. So that is now they will still come back. Wọ́n máa wọ́n ẹ̀wọ̀n wọn fún wọn lábala àti lọ ṣe níbi tó kúkú wọ́n ló kúkú lọ́yà lẹ́kọ́kọ́ rí ń bẹ̀. Ṣé lọ́yà ló fẹ́ bá gbẹ́ kòtò ni?
But they want to perfect the document. That's why they call the lawyers. They want to perfect some documents. They will seek a lawyer advice before they do anything. That's why the 2 lawyers were there. Both property of Mohbad, how Mohbad died, how he was taken to the hospital, it was happened in the presence of those lawyers. Àwọn lawyer, àwọn oníṣẹ́kíṣẹ́ tó bá ti fún wọn ní change, wọ́n á fi ọjọ́ ọ̀la wọn, wọ́n máa fi ta kite. Màá wo báwọn méjèèjì ṣe fẹ́ bọ́ọ̀lù kéèsì yẹn sìn. The 2 lawyers. The 2 lawyers. The 2 lawyers. Tó bá tẹ̀ lórúkọ míì tó wà lẹ́yìn wíkẹ́ẹ̀dì gan-an, àwọn ló ń jẹ́ bẹ́ẹ̀, àwọn olórí burúkú ọmọ. Then wọ́n lè take case yẹn up pẹ̀lú àwọn 2 lawyers yẹn. Very useless people. Wọ́n kàn lọ sí school of law, àwọn charge and bail lawyer, àwọn tó kún CMS bus stop. Àgbọ́yìn o, Madam Coffee. Àgbọ́yìn my point on the 11th ní after 10 ó ní Naira Marley drop heart yìí sórí Instagram. Ṣó ti yé yín? On the 11th. Ìjọ tó kú nìyẹn. Ìjọ tó kú wọ́n ti fún signal. Ó kàn wá drop broken heart yẹn ni immediately ló drop ẹ̀. Bọ́n ṣe fún ní feedback pé wọ́n ti pa o, iṣẹ́ ti ṣe bó ṣe drop kìíní nìyẹn. Ní gbogbo wọn náà máa mú ẹ̀yin máa wòran ṣe mọ̀ pé a ti sọ pé not how far but how well. Má jẹ́ ká kánjú àti fẹ́ẹ̀ débi tá à ń lọ, gbogbo wọn náà máa mú all the corporate people, gbogbo wọn tó lọ́wọ́ ní kú ọmọ yẹn, gbogbo ẹ̀ pátá náà máa mú. Ọmọ yẹn ti sọ fúnra rẹ̀ pé ẹ ti ń ṣe ti pẹ́, ẹ ti ń pààyàn ti pẹ́, eléyìí lẹ máa fi ṣe last. Gbogbo wọn pátá náà máa mú àti lọ́ọ̀yà o. Ọwọ́ máa tó bá àwọn àfáà yẹn náà, wọ́n yìí máa rojọ́ kan àwọn àfáà tó wà ń bẹ̀ yẹn náà. Bóyá muslim lọmọ yẹn ni, wọ́n yìí máa rojọ́ kan wọn. Nǹkan táwọn muslim táwọn àfáà wá ṣe ń bẹ̀ yẹn, wọ́n fẹ́ lọ sin ọmọ yẹn without the presence of that bàbá ni o. Ká ní bàbá yẹn ò dé ńjọ́ yẹn náà máa lọ sin ọmọ yẹn ni. Wọ́n máa lọ sin ọmọ yẹn, nǹkan tó fẹ́ ṣe nìyẹn, wọ́n ti pa láàfáà dúró, wọ́n ti pe kí ni wọ́n lọ wọjà lábẹ́ àfọmọlọ́mọ. Daddy Prince, ṣé lọ́yà méjì ló wà ń bẹ̀ ni sà? Lọ́yà méjì ni lọ́yà Mohbad àti lọ́yà lady nurse yẹn, ẹ̀gbọ́n ẹ̀ àbí cousin ẹ̀ ló pè, ìyẹn náà wà ń bẹ̀. Wọ́n jọ ń gbókù yẹn káàkiri. Wọ́n ti rí nǹkan kan tó ṣẹlẹ̀, wọ́n fẹ́ perfect document ni. Wọ́n fẹ́ sáré perfect nǹkan kan. Wọ́n fẹ́ perfect àwọn document, wọ́n fẹ́ mọ bó ṣe fẹ́ ṣe pé òkè ẹ mọ̀ pé ọmọ yẹn lè pe lọ́yà titi ẹ̀ pé ẹ wá wàhálà ti ṣẹlẹ̀ o. Wọ́n fẹ́ ròpò òun o kó máa sáré bọ̀ o. So the bá dẹ̀ ti dé wọn lókè má wọ̀rì báyìí máa ṣe ni wọ́n jọ jókòó wọ́n jọ reach compromise òkè ẹ jẹ́ ká má wọ̀rì ẹ jẹ́ kán lọ síná tó bá dẹ̀ ti sin àmọ́ nǹkan tá máa ṣe wọ́n á mọ nǹkan tó máa fún wọ gbogbo owó tó ní kálukú wọn ti gbà ló máa pọ̀ ó máa há wọn lọ́fun ni gbogbo tó gbà lórí ọmọ yẹn pátá because kán tó lè ṣe gbogbo nǹkan tó ṣe tí lọ́ọ̀yà wábẹ̀ tí everybody wábẹ̀ wọ́n ti fún wọn ní owó. Wọ́n ti fún wọn ní owó ara wọn báyìí náà máa fi ṣera wọn gbogbo wọn náà máa kà ní kọ̀ọ̀kan báyìí wọ́n máa kà ní gbogbo yẹn. Ọ̀rọ̀ tó máa sọ náà ló máa rán lọ sẹ́wọ̀n so kọ́ máa bọ̀ wá. Ní sùúrù wọn ní kọ́mọdé má dẹ̀ tó bá lè dàgbò gbé. Báwo ló ṣe fẹ́ rò bàbá yẹn? Ṣé gbogbo ọ̀rọ̀ tẹ́ bọ̀dì sísọ láti jọ yìí? Ṣáà gbọ́ ni ṣé bàbá wà nílé ìgbà tó kúkú ni? The word tó máa sọ ni pé bàbá yẹn ó pè òun ó fẹ́ gba royalty ọmọ ẹ̀. Ṣé bí bàbá ló lọ́mọ? Bàbá ló lọ́mọ ìbá àsọpọ̀ fẹ́ gba royalty ọmọ ẹ̀. It's not of anybody's business. Àmọ́ evidence yẹn jáde. It's not iye hotel ṣe issue Madam Coffee is not an issue. Wọ́n dẹ̀ ti pa ọmọ ẹ̀. The property should go to somewhere else? No. Iye ò kì í ṣe issue, iye ò ń ṣe case.
má tẹ adájọ́ ẹ̀kọ́ máa wò tó bá sọ gbogbo dáadáa adájọ́ máa wò kó torí ẹ̀ pé ṣé ọ̀rọ̀ royalty làwa sọ ń bí ni. lọ́ọ̀yà ló tún wá gbé ọwọ́ Mohbad fi ṣe fingerprint tọ́ni Mohbad ti wíìlì gbogbo ẹ̀ fún pápá lóde. wọ́n ti dìnnà yẹn pé. olúwa ọmọ wọn kí wọn àdúgbò Karimọ́ Ìtàlá ìgbà tó rí pàṣírí ti tú. ti eyín bẹ́ẹ̀ yẹn ó ti mọ̀ ó gbọ́ nǹkan tọmọ yẹn wò ó wù mí wàá ṣe interview you go tire olórí burúkú ọmọ aláyé bàjẹ́ olóṣì ìyá ẹ̀ ti fòbò jóná níbo nìyá ẹ̀ wà ta ló bí ẹ níbo nìyá ẹ̀ wà wù mí ibo láláyé bàjẹ́ ìyá tó bí ẹ wà ìyá tó fòbò jóná ó fòbò jóná lórí ẹ ó fòbò jóná lórí Karimọ́ ó fòbò jóná lórí Súnkànmí igbó ni Súnkànmí mu káàkiri ìwọ náà wọ́n bí ẹgbó lòun mu ẹ̀gbọ́n ẹ wọ́n bí ó ń tọ̀ lé kiri kò sí kankan tó gbé kan ọmọ 3 péré amàróbìnrin tó ń bímọ 6 amàróbìnrin tó ń bímọ 7 8 wọn kì í ka ọmọ fọlọ́mọ ìyá ẹ ó rọ́jú bí ọmọ 3 níbi tó ti ń dóko káàkiri ó rọ́jú bí 3 kò lè wo 3 yè ayé ẹ̀ bàjẹ́ ìwọ náà ó lè wo ọmọ yè kò ó ṣèpè èpè randíran ni Wùmí ó lè wo ọmọ yè gbà bẹ́ẹ̀ ó lè wo ọmọ yè ṣó ti yẹ torí olórí burúkú ni ẹ èpè tó ja ìyá ẹ tó ja ìyá ẹ òun náà ló ja ìyá ẹ tó tún ja ìwọ náà ó tún máa tún ja ọmọ tó bí ó yẹ kó mú ọmọ ẹ yẹn kó lọ pàdánù ni bẹ́ẹ̀ ni toró yẹ kí ìyá ẹ ó yẹ kó ti pa ẹ́ dànù tipẹ́ ó yẹ kí ìyá ẹ kó ti pa ẹ́ dànù ìwọ Wùmí ayé ẹ máa bàjẹ́ lórí ìkànnì yìí wàá rí wàá ní pé kí ìyá ẹ kó ti flush ẹ kó má tẹ̀ gbé ilé ayé rárá wàá ló bẹ́tà nǹkan tí ojú ẹ̀ ń rí nǹkan tí ojú ẹ̀ ń rí lórí cyberspace wàá ní kó má ti sí nílé ayé gan wàá ló bẹ́tà wàá ní ikú yá jẹ̀sín lọ very soon ikú ó yá ju ẹ̀sìn lọ torí ẹ̀sìn tó máa ṣí ẹ́ Wùmí ẹ̀sìn tó máa ṣí ẹ́ wàá ní ikú yá jẹ̀sín lọ èló náà ta sniper mi rò pé ó ti wọ 200 naira mi rò pé ó ti wọ 200 naira ó máa lọ rà fúnra ẹ̀ wàá dẹ̀ gbé oògùn yẹn wàá gbé jẹ until tí fámìlì yín tí fámìlì yín tó bá tó run nílẹ̀ Nàìjíríà yẹn tóró lórí burúkú ni gbogbo kò síbi tẹ́ ẹ tàn dé kò síbi tí gbòǹgbò yín dé tẹ́ ẹ kì í babẹ̀ jẹ́ anywhere tẹ́ bá ti fi ẹsẹ̀ yín kàn báyìí igbe rárá òun ni wọ́n máa ń ké níbẹ̀ olórí burúkú aláyé bàjẹ́ ó wá jáde níjọ́ yẹn ó wá lọ ń gbé fọ́tò mi sí orí ẹ̀ máa burú wọ ọmọ yìí o nígbà tó wá gbé fọ́tò mi sí kí ni nǹkan tó wá ṣẹlẹ̀ okay 2005 èló ní 2005 mọye owó tọmọ ti jí ni mọye owó Mohbad tó ti wà lọ́wọ́ ọmọ yìí ni ó jẹ́ ọmọ kan tó greedy ni ọmọ yìí ó greedy mọye owó tí Naira Marley ti san sínú àkáǹtì òun tìyá ẹ̀ àtẹ̀gbọ́n ẹ̀ lórúkọ àwọn yẹn bọ̀ tó ń gangan ló ní owó yẹn owó tí royalty tọmọ ìfẹ́ kúlé lórí ó ti ń gba royalty yẹn kí Mohbad tó kú ó ti ń gba royalty kí Mohbad tó kú lórúkọ àwọn ó pín orúkọ yẹn òun ìyá Túndé ìyá ẹ̀ ló ń fi orúkọ wọn gba royalty Mohbad wà láyé tí kì bá ń ṣe pé ọmọ tó greedy ni tó dẹ̀ mọ̀ pé ọmọ àlè ló gbé wá sínú ìdílé Alọ́ba to avoid all this problem ó yẹ kó move away ni ó yẹ kó move away torí àṣírí ẹ̀ máa tú but because ó jọ́mọ lórí burúkú kan tó greedy you want to have everything to yourself you want to eat your cake and you still want to have it kò lè possible tìtorí ojú ẹ ó máa rí rẹ́dẹ̀rẹ́dẹ́ ojú ọmọ tó gbé dání yẹn tó fi tìtorí ẹ̀ pa Mohbad ojú yín ẹ̀yin méjèèjì ojú yín máa rí rẹ́dẹ̀rẹ́dẹ́ sórí bàbá tó bí ọmọ yẹn fún bàbá yẹn ojú ẹ̀ ó máa pẹ́ láyé ojú ẹ̀ máa rí bí ó máa gbé ìyàwó tó fẹ́ tó wà nínú ilé ẹ̀ sí ó máa gbé sí bàbá tó bí ọmọ ọwọ́ ẹ̀ yẹn fún Wùmí àwọn ọmọ tó ti bí sílẹ̀ tẹ́lẹ̀ àwọn ọmọ yẹn máa fò ṣánlẹ̀ wọ́n máa kú bẹ́ẹ̀ ni
ibi ojú bí lọ ibi ojú bí lọ bí ìyá Mohbad bó tẹ̀ ṣe jẹ́ olórí burúkú tó yẹn bó ṣe bí Mohbad nìwọ náà ṣe bí ọmọ tó ń gbé láńkẹ̀ tó ń pọ́nlé with the last blood in my veins I will fight orí ẹ̀ ti burú tí kì í bá ń ṣaláyé bàjẹ́ ìyá Mohbad ṣé tóun náà bá ń sọ pé I will fight with the last with our own last breath because of our own son tó bá sọ bẹ́ẹ̀ ṣe burú but ìwọ lè sọ bẹ́ẹ̀ ṣe bó lè sọ bẹ́ẹ̀ orí ẹ̀ dàrú tí ìyá Mohbad ò bá lè sọ bẹ́ẹ̀ èmi máa sọ bẹ́ẹ̀ èmi máa sọ bẹ́ẹ̀ bí ìyá Mohbad aláyé bàjẹ́ bó ṣe bí ọmọ tiẹ̀ ìbí tí wọ́n tẹ̀ bí ọmọ títẹ̀ ó yàtọ̀ torí ilé alágbo ló lọ bí ọmọ sí olórí burúkú aláyé bàjẹ́ ọmọ tó jẹ́ pé bí wọ́n ṣe bí bàbá ẹ̀gbọ́n kọ́ ló ṣe bí torí ilé alágbo ló lọ bí sí olórí burúkú ọmọ òṣì ọmọ tó ẹ̀pọ̀ ọmọ tó bí ọmọ tí ò ní tàn gidi ọmọ ẹ̀ tó bí ò ní tàn rè kò ní tàn rè ṣọmọ ẹ lè jáde lọ́la ń sin kó wà bold enough pé ilé alágbo náà bí òun sí kò lè jáde kò lè wà bold orí ẹ̀ ti dàrú orí ẹ̀ ó dàrú ṣó ti yẹ ṣé bí wọ́n ṣe ń bí ọmọ kọ́ ni wọ́n ṣe bí Mohbad ṣé kò yẹ kí Mohbad kó máa pampa Mohbad kó máa jà fún Mohbad kó máa pampa Mohbad ọmọ títẹ nìkan ló ṣe ni ó lè jà fún àbí ó ń sọ ní pé that guy àbí kí ló ti pé yẹn ó ní that guy ó ní kinní kan guy orí ẹ̀ ti dàrú ó wá jáde síta wá long grant interview ìwọ wá ń sọ pé your husband 100 times your husband ṣé o mọ ìwọ tẹ mọ nǹkan tó ń jẹ́ husband ṣé o mọ nǹkan tó ń jẹ́ husband ìwọ olórí burúkú ọmọ ṣé o mọ nǹkan tó ń jẹ́ husband ìyá nurse máa jáde àmàgbúrò yìí ìyá nurse olórí burúkú pẹ́pẹ́sẹ́ o wọ́n ní ẹ ọmọ ọ̀wọ̀ ní ẹ o kan fọ́ ṣe mọ̀ pé ìwọ náà ìlú yín ò jìnnà síra ọmọ ọ̀wọ̀ o èmi náà mo jọmọ kínní o stone throw ní o dé ìlú mi o àǹso kí ló kàn mí pẹ̀lú super story kí ló kàn mí pẹ̀lú super story tó bá ṣe àbúrò mi tí wọ́n bí tẹ̀lé mi ló hùwà tó wù yẹn mi mọ̀ rí mọ́ ni I don't know am again mi ò mọ̀ rí mọ́ ni torí nǹkan tó bá ṣe nǹkan tó bá mu tó lọ fi treat èèyàn bẹ́ẹ̀ yẹn irọ́ èmi ò kí ń mọ apààyàn èmi ò ń ṣe criminal because èmi gan bẹ́ẹ̀ mi ṣe wà èmi máa ń sá fún nǹkan ni mo máa ń sá fún ni wo ìyá Fèyíṣà Vanessa ikú ló máa pa ẹrú. búrú ẹ̀ ó ti gbowó ìwọ náà ti gbowó ó ti lọ ń gbé ní mansion àbí ó ti lọ ń gbé ní mansion olórí burúkú ni kò sígbà tó ní fi ẹsẹ̀ rìn dé pọ́tà kò sígbà tí ò ní fi ẹsẹ̀ rìn dé pọ́tà torí pé owó tó gbà yẹn owó ẹ̀jẹ̀ Mohbad ni owó ẹ̀jẹ̀ Mohbad òun ló gbà gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń ná owó yẹn báyìí ó máa di òróró nínú ara yín ni ìyá nurse owó tó bá ń ná yẹn owó Mohbad tó ná yẹn ó máa di òróró nínú ara ẹ ni omi ara ẹ ẹ̀jẹ̀ ara máa gbóná mọ́ ẹ bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ àtiwọ́ náà Fèyíṣayọ̀ ò ní wò tán ọkọ tí wàá rìn sí lọ́wọ́ ṣó mọ̀ pé olóṣó nìwọ náà olóṣó ni ẹ ọkọ tó máa rìn sí lọ́wọ́ bá ọkọ yẹn ló máa wàá ṣe sábà bí ikú lọ́dọ̀ ọkọ yẹn ni bàbá ẹ̀ torí pé ìwọ ti decide ó ti accept láti gba owó ó ti accept láti gba owó láti cover up ó cover Wùmí so many ways ni wọ́n fi cover Wùmí in different ways ló fi cover Wùmí dẹ̀ ń jẹ́ kó yé wa pé two nurses ni ó wá gbé lọ́ọ̀yà wá kí ló dé tó fi gbé lọ́ọ̀yà wá ṣé ìwọ náà fẹ́ jẹ lára ogun Mohbad ni ṣé ti promise ẹ ní 10% àbí 20% ni òun ló ṣe gbé lọ́ọ̀yà wá kí olórí burúkú aláyé bàjẹ́ lọ́yẹ Olúwaṣọ̀ntẹ́pọ̀
ìwọ sórí ìwọ Olúwasanmi sórí throughout this week ó máa ṣòfò títí di Friday ni Olúwasanmi wàá ṣe òfò ọ̀pọ̀lọpọ̀ òfò títí di Friday bẹ́ẹ̀ ni because èpè la máa fi sìn ẹ́ dé corona inquest tó ń lọ yẹn ṣé lọ́yà tí wọ́n gbé wá Fèyíṣayọ̀ lọ́yà tó gbé wá ó fẹ́ kí ó wá kó tún ti ọwọ́ tiwọn náà bọ̀wé ìwọ náà fẹ́ sign so that ẹ lè sọ wípé Mohbad ti adopt yẹ as sister ẹ̀ àbí ṣé o fẹ́ sọ wípé kí o fẹ́ lọ́yà fẹ́ sọ wípé Mohbad o ìgbà tó wà láyé o ó adopt ìwọ náà as area sister pé ogún báyìí o òun ni Mohbad pín fún Fèyíṣayọ̀ o olóṣó o gbóyè ẹ̀ ní jẹ́ tán ẹ jẹ́ ká parí justice a máa gba justice a máa gbà gbàtà bá parí justice tán ìyá láyà yín mẹ́tàlá yín ẹ̀ ní dúró wò tán lọ́rọ̀ ogún yìí fight to finish ni ẹ rò wípé kọ́ńfọ́gàn níṣẹ́ ẹ̀ màá sọ fún yín pé ọwọ́ tó bá ti ṣiṣẹ́ kò ní jẹ ọwọ́ ó wà nínú Bíbélì ọwọ́ tí ò bá ṣiṣẹ́ kò ní jẹ kò yẹ kó jẹ Wùmí ò ṣiṣẹ́ jẹ́ ká parí justice yìí tán àwa bẹ̀rẹ̀ lórí justice for Mohbad's properties justice for Mohbad's royalty wo a máa lé ẹ wọgbó a lé ẹ pa a lé gbogbo yín pa inú gbó òun la dẹ́tẹ̀ ń gbé Wùmí inú gbó sórí nǹkan tó gbé dání yẹn inú gbó ni wàá gbé wọ̀ kò ń ṣe ilé alọ́ba níbo owó tẹ́ ti jogún ibo ni GoFundMe Ọlọ́run ló mọye millions tẹ́ ló wà ńbẹ̀ GoFundMe tẹ́ ṣe fún Papa Lolo tí ò kì í ṣọmọ Mohbad sórí pé wá ṣe paternity fraud ló wá ṣe yẹn ìwọ gangan ló yẹ kán fi ẹ̀yìn kán fi tàgbá ni ó yẹ kán gbé ẹ lọ sí inú lẹ́kì kí náà ti ń pè Lẹ́kì beach yẹn ó yẹ kán gbé ẹ lọ síbẹ̀ kán sọ ẹ má gbà kán fún ẹ firing squad gidi òun ló yẹ kán fún ẹ ìwọ ọmọ olè burúkú ọmọ òṣì tó gbé dání òun ló wá fi jalè ó lè lo amúrọ̀bà ní ẹ ó lè burúkú olóṣì aláyé bàjẹ́ ó ti kékeré ó bẹ̀rẹ̀ sí ní kọ́mọ ẹ òun kọ́mọ ẹ ní bọ́n ṣe ń jalè paternity fraud gidi grade 1 paternity fraud gidi olórí burúkú aláyé bàjẹ́ ó gbọ́mọ dání ó fi ń jalè káàkiri wàá máa front ọmọ yẹn ní any TV station ṣó ṣe èrè ní tí kì bá ń ṣe àwọn Arise TV àwọn oníjẹkújà àwọn aláyé bàjẹ́ àwọn olórí burúkú tó ń tún bẹ́ẹ̀ ń parí ọ̀rọ̀ àwọn náà máa parí ọ̀rọ̀ yẹn wọ́n máa tìṣẹ́lẹ̀ wọ́n máa parí ẹ̀ fún ẹ ìwọ ni mo kọ́kọ́ rí tó gbé ọmọ wá sínú studio owó ta nìyẹn owó Mohbad ni wọ́n fi ń front ọmọ ẹ̀ káàkiri orí ẹ̀ ti bàjẹ́ ibi tó ti gbé oyún wá sórí olórí burúkú aláyé bàjẹ́ àgbàyà àgbà játijàti àgbà rédèrèdè akúmàmójúdì olórí burúkú olòṣì àgbàyà tó já pátá nídìí ẹ̀yẹn tó fún ẹ lóyún yẹn tó bá gbé ọmọ yẹn lọ síbẹ̀ kó máa pa ìwà àtẹnitìn tó gbé dání gbé òkú ọmọ sí bẹ́ẹ̀ ni mo sọ fún yín no be say dem say gàrá ni because ẹ ń sọ wípé ẹ ń ṣe justice for Mohbad in disguise to winch hunt Baba Mohbad the father of this boy tó jẹ́ pé òun fún ara ẹ̀ ló tọ́jú àwọn ọmọ ẹ̀ tí ò sì sweat Abọ́sẹ̀dé sí ó tún tọ́jú àwọn ọmọ ẹ̀ tán ọmọ ẹ̀ tún kú Wùmí tún pa Mohbad bàbá ẹ̀ tún sọ pé òun tún máa dúró fún ó tún máa dúró fọ́mọ ẹ̀ ẹ̀yin kan ẹ̀ wá ń lorúkọ ọmọ yìí ẹ̀ wá fi ń gba thank you for the gift wọ́n tún donate owó sí yín lápò ẹ wá ń fi tìtorí pé ẹ believe pé ẹ ti arrive ẹ wá ń bully bàbá ẹ wá ń throw bàbá ẹ ń throw ẹ to bully as in you are subjecting him to bully ikú máa gbé yín dè àrùn máa gbé yín dè àdàbí tí ẹ bá máa wá ìṣubú bàbá ẹ bẹ́ẹ̀ ni gbogbo yín tẹ́ ń ṣe tẹ́ wà in this category
ẹ fi ọwọ́ yín gbé ọmọ sí ẹ taste nǹkan tí bàbá yìí taste pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń sọ pé bàbá yìí ó di celebrity mourner bẹ́ẹ̀ ṣe ń sọ yìí ló máa ṣe jẹ́ tiyín ẹ taste nǹkan tí bàbá yìí taste nǹkan tó ń feel lọ́wọ́lọ́wọ́ you will feel it. Welcome back. It is what it is. Life is full of mystery, and people are bitter. They are angry. You know, it is not something. It's not an everyday thing, and also there are a lot of terrible things that that has been swept under the carpet. Some terrible activities of certain people that have been swept under the carpet. And I believe that citizens want this demise of Mohbad. They want to use it as an example. They want to make sure that they stand their ground strong on this one. It's not going to be business as usual, like how it has always been, you know, like every day someone is unalived and there is this girl that wants to take advantage of the man. Every time when a man falls, or when a man is dropped, or when a man is unalive, the woman, often, the woman is not looked at as the suspect, particularly in our crime. The woman is not, unless the evidence is visible or the demise is connected 100% to the woman, like it is visible. Unless it is visible, and if both of them or one of them, okay, let's say both of them are children of popular or the elite as they are called, that's the only time justice is served. That's the only time justice is served. In the case of Mohbad, there are a lot of intrigues, and you know, the thing is this: parents. I know it's a difficult thing because there are some things that Mohbad's father said. I separated both of them together. I told the girl, look, are you going to your parents or are you going to come stay over in my place for a while? I think maybe because of the baby or whatever, or maybe something. I'm not too sure of that. But the thing is the man said, I separated both of them. After some days, Mohbad found a way to call the same Cynthia. Now, could it be that Cynthia went to a Babalawo, juju priest, come and help me do the juju? Or could it be that Cynthia and Mohbad, somehow, they could not let each other out of each other's sight? Is that what it is? Because, you know, I know relationships comes with its ups and downs, fight here and there. I know that for sure. And I also know that the case of Mohbad, it is kind of unsettling. It is so terrible. It's like someone whose demise is attached to a particular woman. Now, it could be that the demise of Mohbad is not directly going to come from Cynthia. When I say directly, I mean you cannot prove it physically, visibly. It is not there. But she has been programmed into Mohbad's life like a weapon fashioned against Mohbad to unalive him, to buy him, to RIP him. That's what I'm saying. That's what I'm saying. It could be that he was programmed. She was programmed. I mean, we've seen cases like that where the woman will be in the life of that person so that person must eventually leave this world. But we cannot begin to look at it that way, because if we look at it that way, it will not get justice. That's what I mean. We cannot get justice that way. The only thing that we can only do is to sit down and hopefully find a way, review this, and hope for the best. Hope that those that have evidence of the in and out are able to present it. Imagine the neighbors of Mohbad's house. Imagine the police did not deem it fit that CCTV should be requested for. I mean, CCTV of the neighbors of Mohbad to ascertain, because the police they were not really ready to investigate it. Now you might be wondering, one thing that I observed that people are not taking note of. Some people think that it is one Oba somewhere
That's the only thing they are thinking of. That it is one Oba somewhere. That Oba is the one who is pressing the buttons to protect Cynthia. People have not thought about Cynthia's mother. She might not be active in the police force, but she has men friend, family member, cousins, relative. She has people. And we even heard that they have one other person. So all they need to do is just to call and say, Alpha, that case is a family case, so handle it with care. So very simple. What they are supposed to investigate, they will not. What they are supposed to look into, they will not look into it. How can the police not look at CCTV from the exterior of Mohbad's house if they claim that the one inside is not there? Why would they look at the one outside? How can that be something difficult for the police to process? But, they have presented themselves inadequate.